Orúkọ Jésù. Ẹ ti tún ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ẹyẹ ọkùnrin, ó yẹ Défìlà yìí mi òṣèré. I don't joke, please. Ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mo ní kọkùnrin Sífìlà. Ṣé o jẹ́ wọ́n ní Manas? Ní orúkọ Jésù. Mo ní kí ọkùnrin Sífìlà. Ẹjọ́ mi sílé Babaláwo ẹjọ́. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Agbẹ́yìnga Ọlọ́run àánú Jésù ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́ ọpẹ́ wa. Ní orúkọ Jésù ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run àánú ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́ ọpẹ́ wa. Àfihàn àjọ síwájú ẹ̀yìn Ọlọ́run Olúwẹ̀gbà gbogbogbò. Ní orúkọ Jésù Olúwẹ̀gbà gbogbogbò. Bí a ti ń lọ, àwa kan wà nínú mọ́tò, ìgbogbo mọ́tò wa jẹ́ 15. Àwọn míì tún sì ń lòdù lọ́wọ́. Bí mo ṣe lè wù bí a ṣe lè pọ̀ tó lórúkọ Jésù, gbogbo ẹ̀yìn tá à ń kó lọ sí òde lórúkọ Jésù, gbogbo ilẹ̀ máa délé láyọ̀. Ẹ máa padà sílé yín láyọ̀. Ibi ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. Òye ojú ò ní kọ yín. Òye inú ò ní kọ yín. Wọ́n ò ní fáblàsì gbẹ́nikẹ́ni. Àṣìtọ́ta àbọ̀ ò ní bà wá o. Lórúkọ Jésù àṣìtọ́ta àbọ̀ ò ní bà wá. Lórúkọ Jésù ọfà yóò ò ní bà wá. Gbogbo ogun àránsí àti àsàsí ó yẹ gbọ́rọ̀ Olúwa. Nítorí pé àwa ń ṣe tiwa ni, a dẹ̀ ń ṣèfẹ́ Ọlọ́run. Ìfẹ́ orílẹ̀-èdè yìí ni pé ká dìbò yẹn ni tó wù wá. Ẹni tó wù wá ni Bọ́lá Ahmed Tinubu. A dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. A ń gbàdúrà. A ní ìfẹ́, a fi ọkàn sọ pé kí ó lè débẹ̀ ní orúkọ Jésù. Bí a ti ń lọ láti lọ ṣe ayẹyẹ pẹ̀lú àwọn bàbá wa, Aláàjì Musiliu Ayinde MC Olúọmọ, wọ́n kó èròjọ lónìí láti ṣe work. Ní orúkọ Jésù, bí a ti ń lọ láti lọ máa bá wọn ṣe àjọyọ̀ lónìí, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Gbogbo ibikíbi tí àwọn èèyàn ti lè wá níwọ̀ orin ìlà-oòrùn gúúsù ní àríwá, lórúkọ Jésù, ibi máa jò ó ṣẹlẹ̀. Wàhálà máa jò ó ṣẹlẹ̀. Tábà máa rántí ọjọ́ ìní, olùwàjà rántí ẹ̀ sí rere. Ọlọ́run ẹ máa bá wa lọ. Ẹ̀mí mẹ́ máa bá wa lọ. Ẹ ṣàánú fún wa. Ojú kó mọ́lẹ̀ sí wa lára. Adúpẹ́pẹ́ ti gbọ́. Adúpẹ́pẹ́ ti ṣe. Ògo ni fún Kristi lókè ọ̀run. Ògo ni fún Kristi lókè ọ̀run. Jésù Olúwa wa. A ya ìrìn àjò yìí sọ́tọ̀ lórúkọ ti bàbá. Àti gbogbo àwọn mọ́tò tó kọ àyàsọ́tọ̀ lórúkọ ti ọmọ. Àyàsọ́tọ̀ lórúkọ Ọlọ́run ẹ̀mí mọ́. Jésù Olúwa wa. Àmì. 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 On your Monday, Tisha. We shall stand. On your Monday. Ọwọ́ ẹ láyà. Ọwọ́ ẹ láyà. Kárí yọ àǹdí ẹ̀. Put your head in. We shall stand. Ọwọ́ ẹ ò sí láyà o. Ọyọ Mọ́ndé. Ọyọ Mọ́ndé. Ọyọ Mọ́ndé. Ọyọ Mọ́ndé. We shall stand. Oyo Mande, wala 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 Oyo Mande, Balambo, Kuni Pedemo, Tinumbumba, Kuni Pedemo, Tinumbumba, Lati Washington, Niger,
de mo tinu mbumba ko ni pe de mo tinu mbumba la si wa si toju Niger palambo o ni gbagbo ni ni pe de mo e mo ri eni ko ni pe de mo tinu mbumba la si wa si toju Niger eh pala wa to la no pala ni ba Aṣíwájú ni wá.
Thank you.
láti ní Ibo, wọ́n pọ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ rẹpẹtẹ. Àwọn ọlọ́wà, wọ́n lọ mọ́tò méjì, kó gbá wọn. Mẹ́ta nu wọ́n sáré wọ bí o, mẹ́ta nu wọ́n sáré wọ bí o. Ẹ̀yin yóò tún wá wá ìdá. Nítorí wèrè, Adéyarí Kàmọ́rù, ẹjẹ́ kọrin kan fún yín pé
orúkọ tí a ní ni a pè. Àwọn tí a ní ni a sà. Lórúkọ Jésù, àwọn táwa ẹ forí gbárí. Lórúkọ Jésù ẹ forí gbárí. Adéyẹ̀mí Kàmọ́rù, orúkọ tí a ní ni a pè. Lórúkọ Jésù, agbára tí a ní ni a sà. Àwọn táwa ẹ forí gbárí. Lórúkọ Jésù ẹ forí gbárí. Nítorí Adéyẹ̀mí Kàmọ́rù, orúkọ tí a ní ni a sè. Ẹ má jẹ́ kó rẹ̀ yí agbára tí a ní ni a sà. Lórúkọ Jésù, àwọn táwa ẹ forí gbárí. Ìṣọwájú jọ, lórúkọ Jésù ẹ forí gbárí. Orúkọ tí a ní ni a sè. Lórúkọ Jésù, agbára tí a ní ni a sà. Lórúkọ Jésù, àwọn táwa ẹ forí gbárí. Lórúkọ Jésù, lórúkọ Jésù ẹ forí gbárí. Lórúkọ Jésù, agbára tí a ní ni a sà. Lórúkọ Jésù, àwọn táwa ẹ forí gbárí. Lórúkọ Jésù ẹ forí gbárí. Ó yẹ máa gbórin tó sọ pé. Yasi. Mílòmílò ló fojoojúmọ́. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó, Adébẹ́ka wálé. Ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó, Adébẹ́ka wálé. Ó ní ọ̀rọ̀ yìí ó, ó ṣe dúró.
oni ko ni baje fun wa oni baje fun gbogbo awon meje mi oni baje lagba olohun inshallah oni baje fun gbogbo meje ni gbogbo Nigeria mo ni ko ni baje fun wa oni baje fun gbogbo meje patapata inshallah oni baje fun wa gbogbo meje gbogbo ẹni tó bá ní ká lọ sájò ká má bọ̀ òun náà ní gbé bá oníbàjẹ́ fáwọn tèmi rárá ẹgbẹ́rún kẹjà fún òkè oníbàjẹ́ fáwọn tèmi gangan bí arò mi ló wọlé síta are you going with us are you going to come with us òkè gbogbo àwọn ti kẹjà náà ń wọlé yẹn. Bí arò mi ló wọlé, ó káwọn ti ẹ̀ wọlé. Grace, come here, come and manage here. Wọ́n máa standing, ajá ká mú standing. Ó yá tilẹ̀kùn, ó yẹ mú standing. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Aláùsá ya wọlé, ó yẹ bọ́lẹ̀ síbí. Aláùsá ya wọlé, gbogbo àwọn aláùsá ya wọlé. How are you? Ẹni tó wọlé yìí àjọlọ sábùjá ni àwọn tèmi ló gbórí wọlé ọmọ haúsá ni mí. Àwọn tèkó náà ń pè yẹn wọ́n fẹ́ gbaṣọ wọn. Inú mọ́tò láyé wà ẹ má wọlé àti gbaṣọ yín dáná inú mọ́tò láyé wà. Àwọn tèkó ní kọ́ lọ jọ́ mi lórí láì fọ́fí pọ̀ láti mọ́bí tá a wà. Wọ́n jọ ìlà ìfẹ́ láti mọ́bí tá a wà. Àwọn tèmi ló wọlé dé gbogbo aláwùsá ló dé gbogbo arẹwà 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 nítorí Tinubu ó yá fún mi lórí kan arẹwà tó wọlé yẹn ta ló mo rí gbọ́nú yín ó yá kọrin PRO PRO. Yes, Director Lagos State, Mrs. Elizabeth Obala, when our national stadium Zoom, that we 1 million match, that I should have given them to Inshallah. Do you go ashamed of the Uku? Inshallah, that was the most important. I should have given them to the Uku. She never was the Uku. O seun o baba o seun Jesu a seun o baba o seun mo lojo biri ka bi san o le ra bi o ti pa to la le la e meri o ko to ojo ojo wo ba ase o Jesus ase wo baba ase o baba le bi ka bi so o le re bi o ti po to laye wa o seun o ẹdíye ẹdíye. Àwa ti wà nípa ìtẹ́lẹ̀. How are you? Hello.
Thank you.
ni pe o ma debe o ani pe o ma debe o atori wewe la olo ani pe o ma debe ani pe o ma debe ebi ni wo ki pa ori se pdp ebi ni wo ki pa o atori wewe la olo atori wewe la olo gbogbo mi se pdp ebi ni wo ki pa Tinubu ibo Tinubu ibo Tinubu ibo Nitori MC Oluomo nitori MC Oluomo Oya e ma fowo ko baba ya We got that.
mo pe yin other chapter se wa lara bo ye ba tun wa lo ye be so tori ti most of ba ti pa chat yen bo ke le mo bi ta duro si ka to wole awon so yin wa bi awon other Lagos Island Lagos Island di keja Lagos Island keja ti da Lagos Island ojoju Lagos Island ojoju ati ewo lo tupo ati mushi local government eyin ta ti gbaso yen wa gbaso yen aso wa nbi o so ati wa nbi o eyin eyan wa te ti mo promise pe tin ba de stadium kare ma ba mi ni stadium e ma bo ka wa ba mi e ma ri bana wa bi ta wa ju bana wa si nda o pa kilo wi e ma ri bana wa ojo ni set ojo ni si eyin temi ojo ni eyin ta ja bi ba ojo ni si ti mo gbo yin se wa bi atawa ta si bi ba gbogbo yi kan konu yen ma pada si le ri layo ati ta ta bo ni ba yin o ofa yo ni ba yin o lagbara olohun pe e jade le ni e ni mo sa buru o oruko an to lu abo ni ba ja o ta ba se jade ba se jade layo yen ma pada si le wa layo Jesu Oluwa wa Ko ba se wa lo ni ranu ko fa wa ko se to se ni mo bi mo ba ki ru o ba ri e lo